ọba tí ń bẹ níbi gbogbo. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀ kílẹ̀. Ìbà ni mo dé mo sùn dẹ́dẹ́ bí àárò. Lílá omi ni mi ti ń yalé tí ń yako. Òjò wọ̀rọ̀kọ̀ tí ń bọ́ nílé ìpanù lẹ́rù o. Mo sùn dẹ́dẹ́ nítorí gbogbo ọmọ Ẹ̀gbá ọmọ agbòǹgbò àkàlà. Gbogbo ọmọ Ẹ̀gbá tí bá ń bẹ níbí ẹ máa bọ̀ kẹ́ wá gbórí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mọ̀ ní sàbí ọmọ agbòǹgbò àkàlà ọmọ erin jogún ẹlẹ́ o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dẹ́nà ń porí kí bàbá ẹ̀yìn. Ọmọ àrídí ogun lọ́wọ́ ogun ọmọ sẹ́tì máa ń mú mi kíkankíkan. Ẹ̀gbá lára kẹ́mọ̀ jọ o. Ọmọ máa jòjò lọ́fà jòjò ọlọ́fà tán kúkú yìí jẹ. Màjò gbẹrú níyìn màjò gbẹ̀kọ́. Ẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí ni o. Ẹ̀gbá ló ní fífi òrò tí ń sátẹ́gùn mọ́lú níyàn olúgbọ́njọ bí ọmọ sẹ́tì máa ń mú mi kíkankíkan. Ọ̀gànjọ́ lórí o. Orí olúgbọ́njọ bí èrò Ẹ̀gbá àwọn ọmọ sàpọ́nlé ẹ̀yìn. Ẹ̀gbá mọ rírì òrò kí n tó ṣẹ́gun. Olúgbọ́njọ bí ọmọ sẹ́tì máa ń mú mi kíkankíkan. Ọ̀gànjọ́ lórí o. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá méjì tí kì í jẹra wọn níyàn. Bí kan bá ní báyìí sí o. Ìkejì á sì mọ́ ní bá náà ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ti Golúmọ dádé owó o. Àní ẹ ti Golúmọ gòkè ọ̀rọ̀. Amúgbọ́n kọ́mọ jẹ̀ sábẹ́ ewé. Bàbá yín gbọ́ wọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ Olúmọ. Ṣebí nítorí ogun ni Ẹ̀gbá ọmọ Olúsàbí ọmọ agbòǹgbò àkàlà. Ọmọ òrò tí ń dùn wómúwómú. Wómúwómú náà ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ọ̀rí ọba márùn-ún níbẹ̀ lẹ́gbà Aláké. Wọ́n lólùbàrà ọba ni. Gbàgùrà ọba ni. Ṣílẹ̀ ọba ni. Olówó òdùrú ọba ni. Aláké ń kọ́ sí bàbá ń bẹ lálàáfíà ara. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà. Àníkẹ́ tí wọ́n ò ṣe lẹ́gbà Aláké. Wọ́n gàràfà ní Mẹ́kà. Àwọn ń Golúmọ lẹ́gbà Aláké. Wọ́n momi sẹ́mi ní Mẹ́kà. Ọ̀rí àwọn náà momi Olúmọ lẹ́gbà Aláké. Aláké jọ bí àwọn ọmọ sẹ́tì mọ́ ń mú mi kíkankíkan. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn á sì mọ́ dùn yùngbàyùngbà. Mo gúnyànjọ. Ọ̀rí mọ́rọ́kà kan mi ní jọjọ. Mo gbé fún bàbá wọn. Kàkà kí bàbá wọn fòrò hàn mí. Àníkẹ́ pẹlẹbẹ ọmọ òrògùn náà gbélé mi lọ́wọ́ o. Ó wá délẹ̀ kéjẹ wẹ̀wẹ̀. Mo gúnyànjọ. Àníkẹ́ mọ́rọ́kà kan mi ní jọjọ. Mo tún gbé fún bàbá wọn. Kàkà kí bàbá wọn fòrò hàn mí. Pẹlẹbẹ ọmọ òrògùn náà gbélé mi lọ́wọ́. Ó wá délẹ̀ kéjẹ wẹ̀wẹ̀. Mo bá wí fún bàbá wọn pé yèé ṣe tá ẹ̀ fòrò hàn mí. Wọ́n páwọn egúngún lobìnrin lè ṣe àwọ̀gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè wọ̀. Bóbìnrin bá fojú korò yóò lọ́rùn alákejì láké gangan ni wọ́n ọmọ eré tí ń dùn ṣàwọ̀lọ̀wọ̀lọ̀. Ó tún délẹ̀ kẹrin. Mo gúnyànjọ. Ọ̀rí mọ́rọ́kà kan mi ní jọjọ. Mo tún gbé fún bàbá wọn. Kàkà kí bàbá wọn fòrò hàn mí. Pẹlẹbẹ ọmọ òrògùn náà gbélé mi lọ́wọ́ o. Wọ́n wá wí fún mi pé kí n wáyán tó bu. Ọ̀rí kí n wọ́ kankan tó bu. Bàbá wọn wá ń wí pé àṣẹ wómúwómú lóró ń ké lálákè. Ọ̀rí yànmúyànmú lóró ń fò nílé bàbá tó bí wọn lọ́mọ gangan. Lónìí mo rí ìgbà lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn. Àwa ọmọ Olúmọ o. Àwa ọmọ Olúmọ o. Ọmọ Ẹ̀gbá ẹ̀tú yàyà. Àwa ọmọ Olúmọ o. Àwa ọmọ Olúmọ o. Àwa ọmọ Olúmọ o. Ọmọ Ẹ̀gbá ẹ̀tú yàyà. Àwa ọmọ Olúmọ o.